Anthony taje ko ye mo gbon bi ade tó kono mi èyàn lẹ́yìn nígbàgbọ́ gbogbo yìí. Lemi. Ó pé madasi. Tó bá jẹ́ bíbí ṣe dùn ni ó ní dúró ńbẹ̀. Ara le yin ni o. Kíni sumo no sọnù. Inú fún wo ti we nu fún káàkiri. Ta jọ. Òkú ẹlẹ́lẹ́yà. Kíni bí sọwọ́ tọ́ ọjọ́ tá ń tọ́ ta kó yé máa gbọ̀n bí adé tó kónú mi ẹ̀yin adẹ́jà gbogbo aláìní gbàgbọ́ yìí. Ọ̀rẹ́ wa irú ọ̀rọ̀ kàtìkàtì wo nu ṣé bá a ti ní o mẹ́nu kúrò nú ọ̀rọ̀ yìí sọ ní nǹkan mi tó tún fẹ́ gbà ni. mo ní mo fẹ́ gbà. Má bà mí báyà kó mẹ́nu kó lówó ẹ o òkú òṣì. Nǹkan tó mọ̀ jẹ́ sọ fún ẹ o ẹni tó bá ti kú ó ti kú ni èèyàn kan ṣo tó wọlẹ̀ ní gbogbo àgbáyé tí gbogbo àgbáyé mọ̀ ló ṣàbí ni o lẹ́yìn ló ṣàbí gbogbo tó kù ìwọ tó jìnnà sóòótọ́ ni. tó bá ń gbọ́ kúrò bẹ́ẹ̀ ná ilé ẹ̀ jìnnà ọmọ kankan sọ́ọ̀mù kó wọ́n bá dé bí jìnnìjìnnì òbò ni bàbá mi alápótí ẹ̀mí ti ẹ̀mí lórí ìyeyè wọ́n máa gbórí ìyeyè ṣe bí ọba ọlọ́fà kan àtàtúgun bàbá mi bẹ́ẹ̀ dé pé ń dàn lọ́sàn-án dàn lóru táwọn ọmọ bíbí ojúlówó ẹ̀dẹ́ ilé bá pè bàbá mi ọ̀ dáhùn ibi tí ọba ti sílẹ̀ nìyẹn ti jiyàn kẹwò ní kíni àti wọ́gọ̀ǹgọ̀sù àtẹ̀yé ìjìdá rẹ̀ tó bá ti di lóòrọ̀ ọ̀la ẹ tẹ̀lé ń kálọ̀ bàbá mi wọlé sí alápótí ẹ̀mí ti ẹ̀mí lórí ìyeyè ọmọ agbórí ìyeyè ṣe bí ọba ẹ kọ́kọ́ àwọn ọ̀bọ̀lọ́ wọ́n fi yé pé oníbà ṣe pé ọba mi ti dáni lóhùn. Wòbí olùmọ̀tàn ògo fẹnu wọra. Èmi. Wòbí má fi nù mí mo mọ̀ jẹ́ o ní gbogbo àgbáyé ẹnìkan ṣo tó wọlẹ̀ tó jálágbára ló ṣàbá gbogbo àkàlà ni lẹ́yìn yẹn àgbélẹ̀rọ lásán ni gbogbo kan tó ń sọ. wo tó bá wá dé òwúrọ̀ ọ̀la tó wá sọ yẹn o èmi ṣetán láti tẹ̀lé ẹ ṣùgbọ́n tí n bá wá débẹ̀ tí ó bá rí bẹ̀ ṣo lè fàyẹ ta. ìsìn pé ń fàyà mi nìkan ta yìí fẹ́ gbọ́n ìyàwó mi ta yìí bàbá ìyàwó mi ta yìí fìyà ìyàwó mi ta gbogbo ẹbí ìyàwó mi wọ́n fi ta. mo dá láyà púpọ̀ nù. níbo. wo tá a bá wá débẹ̀ tó bá pe bàbá rẹ̀ alápótí ẹ̀mí àbí kí ló ń pè tó bá wá pè tó bá wá dáhùn. dẹnu lẹ àgbélẹ̀rọ tó jẹ́ òun wọ̀dé ná tí ìbá ṣe pé òfin àgbo fi dalẹ̀ lágbà ọ̀rọ̀ tẹ̀sí ọ lẹ́nu agbègbè àkàlẹ̀ ọkọ̀ wọlé ó ń làbí ẹkọ òjò jẹ́ àmọ́ tá a ṣe o kí ni ìṣe ọ́ òórọ̀ ọ̀nà ọmọ tán ẹ kóra yín ká lọ ọkọ̀. olùmọ̀tàn yóò sí ní olójú jí sínú bí kòtò ayé nísìnyí o tí bá wá débẹ̀ ní ọ̀la èmi àtẹ̀lẹ́ lọ lọ́la o tí bá wá débẹ̀ lówùúrọ̀ ọ̀la má da yòówù. ṣé bá o fẹ́ bẹ́ẹ̀ bú ni. n ò gbà. kò sí tó jọ bẹ́ẹ̀. n ò gbọ́. wọ́n ti kú ni. ààrẹ irọ́ ni mi ò gbà. má ní ká pàdé mọ́ má máa tàn wá ẹ má kó tàn wá ṣe nǹkan tó máa ṣe. ojú oríru àwọn bàbá wa ibẹ̀ ládé. bàbá àwẹ̀rẹ̀ wọ́n ni bàbá yín. olójú oríru. ṣé ìyá mi ní tí ọ̀pá dá mi lójú ní máa ń kọsẹ̀ lẹ́nu. bẹ́ẹ̀ni nǹkan kan lẹ́sìn fún mi. kí ni. bí n bá ti lè fa okùn yìí ẹ̀yẹ kan pariwo Ògúndé o. ló bá tán. olókùndé fa wọn fa. èmi ló lókòdì. fa wọn fa. ọkùnrin èèyàn rẹ fa wọn fa. wọ́n ní tó gbọ́n ní bá dání lójú èèyàn fi ń gbárí ni. ogun o. ẹ wà wọn mú bàbá mi lẹ. kí ló ní ká gbẹ́gà? kí ló ní ká gbẹ́gà? ẹ mọ̀ pè mí mo mọ̀ jẹ́ àmọ́ nígbà yìí kì í ṣe kíkọ́ òkú. ẹ mọ̀ pè mí wọ́n mọ̀ dáhùn àmọ́ nígbà yìí náà kì í ṣe dídá yìí ló wù ìjà. ẹ pè mí fún ìrànlọ́wọ́ mo wà fún yín gẹ́gẹ́ bí bàbá mi. látẹ̀mí lọ ogun ìfúnlẹ̀ ní ọjọ́ náà ẹni ló ń bẹ lọ́wọ́ rẹ̀ fẹ́ àmì ẹ̀ṣẹ́ rẹ̀
ẹ jẹ́ n fọwọ́ ara rẹ fún àwọn ọmọ mi. ALAPOTIEMI. ALAPOTIEMI lórí èdè ALAPOTIEMI. Tiemi lórí èdè ALAPOTIEMI. ALAPOTIEMI ooo. Òfin ní lákàlàkà jíbòògùn sọ̀rọ̀ kò sẹ́ni tó jẹ́ mi kúkú tí a kíkanjú ẹni bá mi kúkú tí ara ẹ̀ ló mì. ALAPOTIEMI ooo. Ọkọ̀ ṣoṣo erin ní ṣe gbọ́, ọkọ̀ ṣoṣo ẹ̀fọ́ ní sọ̀dọ̀, ọkọ̀ ṣoṣo àjàdọ̀kú tí mi gbọ́ kìjìkìjì, ọkọ̀ ṣoṣo ALAPOTIEMI tí mi gbogbo olú títì. ALAPOTIEMI láyé kọ́ mi bẹ́ẹ̀ tí ò kọ́ mi bẹ́ẹ̀ ní dandan jìnnìjìnnì ní gbogbo ilẹ̀ kílẹ̀. Èmi ò jẹ́ fojú yíyọ́, ẹni fojú dà pàápàá, ẹni fojú lòkè òkè àkàwọ́ láyà, ẹni fojú dòrú oko ni wọ́n ti rúpọ̀ ẹ̀wá nulẹ̀. Ẹni ó bá yọ́nú sí Olúwa ló yọ́nú sí, ẹni ó bá ṣe bẹ́ẹ̀ bínú sí Elédùmarè ló bínú sínú wọn. Olórí pípé, ọlọ́pọlọ pípé, oníwà tútù bí àdàbà. Máwọn bá mi jà àwọn olówó ẹbọ lé, máwọn bá mi jà àwọn òjẹ́ fi kú ṣe eré o. ALAPOTIEMI mo máa ju báàrẹ̀ o. ALAPOTIEMI mo máa ju báàrẹ̀ o. ALAPOTIEMI o. Gìrìgìrì dáyìí dágìrì tí dámọ́lẹ́kọ̀ọ́ àríṣe gírí gbọ́njẹ́ yìí. Ọmọ yé gbègbè abọ́gun yé gbègbè lájà. Apá ìkúté lẹ́kọ̀ọ́ káwùsá lè bàbá sí. ALAPOTIEMI o. Ìkòyí ẹ̀sọ́ ni wọ́n wà níbẹ̀. Ìkòyí ẹ̀sọ́ máa gbọ́ ọyù. Àpọ̀lọ́gòjò. Ìkòyí ẹ̀sọ́ ṣe bí wà mọ̀ ó kí ìkú dandan. Ìkòyí tó bá lọ wọ̀ Ìkòyí ẹ̀sọ́. Ìkòyí ẹ̀sọ́ wọn mọ̀ kì ní gbèjèjì. Fìsàfìsàn ìdágìrì ń da jápìtìpìtì òwú lọ́ba ìyá ní bàmọ̀ òwú tí ò mórí àwò nílé bàbá tó bí ọ̀la. onílágbára Ẹlẹ́dùmarè lọ́ba ikú tó yáwó nípa ọ̀hún ní farun ló gbà. ó ní ẹ bá mi pè é ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ ẹ bá mi kì í bí ọlọ́gbẹ́rú wọ́n kì í bí ọlọ́gùn ẹ̀fà wọ́n kì í eré àdìdẹ lábẹ́ aṣọ ibo lẹ ti gbé wá lórí àjà wọn pàápàá lúgbàyẹmí àjànilọ́wọ́ ohun tí ń ṣe ní òkè àkíà tí lọ́láṣẹ́ jù ú ọ̀gbẹ́ sẹ́rẹ̀jọ bí ọmọ agunlẹ́lẹ́sì òkè kàrà kékòrò tí sọlá àwọn wo làwọn tẹ ìwé kí ni wọ́n gbógúlé kí ni wọ́n jẹ tẹ́lẹ̀ ẹkùn ta ló ṣe fún wọn ibo ni wọ́n ti ń bọ̀ tí wọn ò lókùn lọ́rùn ohun tí mò ń bí yín kò mà sí kankan náà yín tó dáhùn wípé ta ló dira fún wọn sára ayé ló dira fún wọn ní àbẹ́ èrò ọ̀run tí wọ́n fi ń halẹ̀ mọ́ yín tó sì mọ̀ pé ẹ ní mi lẹ́yìn ká dáa fún wọn bí tán bá wà
Alápótíẹ̀mì ọmọ agbórí yeye ṣe bí ọba bóyá olókùnkùn ti pa lórí ìgbẹ́ ti tú mi. èmi. kọ́rọ̀ mọ́ bá wa bá wa níjà fún un la fi ní ká wá fi tó yín létí o. ẹ lọ fọkàn yín balẹ̀ ẹni tó bá níyàwó lé kó payá rẹ̀ kó borí rẹ̀ láyà ẹni bá lọ́kọ tó bá lọ́mọ lé ẹ̀sùn kẹhàn tá a bá wá rẹ́ni tó bí ń léèrè pé kí ló fà tẹ́ ẹ fi ń hanrun nírú àsìkò bẹ́ẹ̀ ẹ sọ fún wọn wípé èmi ni mo sọ wípé kò ní í séwu.